الحمد لله رب العالمين وصلى الله وسلم وبارك على عبده ورسوله محمد صلى الله عليه وعلى آله وصحبه أجمعين adukelo do olohun an olohun ni femi ati yin le alaafia ara ti o pe olohun ma sa bo wa olohun lo la alaafia o ni bun eda e olohun ma sa fi ji kimi ati yin olohun ajo kan osore wonju olohun ni bi ose kan seyin ni mo post ogun jedi kan tori pe eni ti o ba ma nti jedi ma nse lara ko ni fi iwosan e ko ma fi da ola bo ba ti rogun e momo ina ni o ma mo ewe ewuro mo ni ti en ba ji laaro keyan ja ewe ewuro ni won ba ati ewe ifirin mo wa ni atewe akintola opolopo awon eyan na won pada message mi pe ewe wo lo nje ewe akintola awon oda mo wa promise won pe inshallah ma se ni video ibi ti mo wa wa ibi ti mo wa yi arin gboro ni o arin gboro ni o eh ibi ti mo wa mo ne bukata sibi ti mo wa bi mo se wo egbe mi bayi mo ba ri bi ti legbe bi ti mo joko si gan ba ri ka ewe akintola gan re tori we yi ewe kan ti o ma nwa kaaki ni gbogbo ilu ni eh eh eni to ba ti da mo wo na ni o ma nwa kaaki ewe akintola re o sanfa ni pupo bi en ba le ja ni won baba yi pelu ewe wuro ni won baba yi ati ewe ifirin ni won ba ti en ba gbo la aro keyan o to je nkan kan ko wa je po le yan kokko fi tele nu leyin bi wakati kan o te wa kere tan ogun aseju ke yan o to je onle ah ke yan o lo be bi bo se kan ni arin ose abi ke yan kokko lo tele ra won bi emeta laarin ose leyin gba yan ke yan ma wa lo ni lari lari olorun ba lo n sababi dad pupo en to ba je ti ma anfani ewe wuro yo ti ma wi pe ewe wuro fun re ko da bi yen ba tun ni osa yen ogbe nu iyen laye fi nkan kan kun bi yen ba ti ji laaro tele ti yen ba le gbo ewe wuro laye fi nkan kan mi kun laye fo mi kun omi to ba jade lare ti yen ba n ji mu laaro laaro ke yen o mu laarin ose kan pelu yonda la bosa na ti wole lagbara to yen ogbe nu iyen o dupe ayo bi yen ba wa lanfani ati lo yen tori pokoro abi ehn tori la ma fi aso pe le lo se tun gba na iyen ni holy foil ko siro osa na ame leyi baba ma salaye leyi na iwulo e yo wa da bi gba pe ni abubu ogun sa odi yale nso poda se ti wa na oda ni ah ah inbi we akintola na ri eh ke yan wa miwe kan abi meji ko so ni di babalawo ko so ni di ologun ama nto de pe awon to ba fe da ororu tawon ni tawon ma nlo fun ewe igan fore ogun oba tun ni eh ewe na sanfa ni popo ewe akintola re o ana olohun ni femi ati yin le àmọ́ tá a bá wá ń sọ orú nǹkan mìíràn àti babaláwo làwọn lágbájá pọ́npá rí ibi tó ti lọ jáwé àti babaláwo ìyẹn ò sọ di babaláwo èròjà tí yẹn fi jẹ babaláwo èròjà kan ni tí ó lè mú yàn kúrò nínú islam àmọ́ bá mọ ewé kan sí kejì fàlàáfíà ara rẹ kéyìn ó sì mọ ewé kan sí ọ̀rì ewé ẹgbẹ̀sìn náà tún ní láàrin gbòòrò ẹgbẹ̀sìn nìyẹn o kí ló dé ewé pínu lẹ́yìn rẹ̀ yẹn máa ṣe àlá masha Allah iwe pin niyan o an olohun ni femi ati yin le ola bo aya re ati iwe egbesi ni ati iwe pin ni iwe pin ohun tun sise daada ohun tun da fun ito suga pupo ohun na iwe egbesi ohun na tun da fun ogun jedi papa julo igbo re an olohun ni femi ati yin le a ma tesiwaju jai tori pe ka mo iwe kan si keji baye ko so ni di babalawo ama ka ma fi yira wa na iwe pe islam wa o tako bọ́ọ̀ bá ti lówó gbéra rẹ lọ sọ́spítà àìmáyé àìsàn tó lè máa gbénú ara tó jẹ pé tó bá lo ìwé àtẹ̀gbò sí báyìí ọ lè má gbúrú ẹ̀ mọ́ bọ́lọ́run bá fẹ́ ọlọ́run àbí àfàánù rẹ̀ bẹ́ẹ̀ má sọ wá di ẹlẹ́bọ ká tó débi tí à ń lọ gbogbo táwọn èèyàn ń fi ìlànà ẹbọ tí wọ́n fi ń wá ọlọ́run dákun báwa bá ti ra wẹ́ẹ̀bẹ̀ sọlọ́run dákun ọlọ́run jí ọ máa tó wa ọlọ́bù aya rẹ̀ gbogbo ewé tá a dákọ̀ yìí àti ewé wúro ni àti ewé ìfirin ni àti ewé akíntọ́lá yìí ni àwọn míì àmọ́ lò sọ́nà mi o ọ̀nà tí yẹn bá wá gbé gbà nítorí bá fẹ́ lò fún èèyàn wá ju pé ntọ́lọ̀ ń wí níta nabi sallallahu alayhi wa sallam ní káwá lálàáfíà tara ó ti yàtọ̀ sí ìlànà tí wọ́n ń gbé gbà yìí ìyẹn ló ń fariwo àwọn yẹn máa ní àìlówó lọ́wọ́ náà àìsàn nìyẹn náà ká gun olóńgbò ẹwà àwọn ọ̀tọ́ ọlọ́run ìmọ̀ tẹ̀síwájú bí ọ̀rọ̀ yẹn àna ọlọ́run ní fèmí àti yín lẹ̀ subhanaka la umma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.